kọ́ ló máa sọ fún wa pé ká dúró so wọ́n ti fún wa ní 48 hours yẹn ti tán láti bẹ́yà ìjẹta àwa dẹ̀ yìí ń ṣe lọ kọ́ dúró gan kí gbogbo wọn àfa kọ́ lọ ṣe meeting bí àwọn ò ní sọ̀rọ̀ nípa àṣẹṣe mọ́ ayé máa tún máa ròyìn pé ṣé ká dúró fún wọn àbí ká má dúró ìdí ni pé èmi ò lè sọ fún yàn kan kó dúró èèyàn kankan ló gbéṣẹ́ fún mi èmi náà gbéṣẹ́ fún yàn kan bọ̀ nǹkan tó wọn àfa yìí ti ṣe sẹ́yìn wọ́n ti ṣe fún 10 years tẹ́ bá kà more than 10 decades lọ́ ti fi ṣe tẹ́ bá rí àfa àkànlé nísìn àfa ò lè dá ṣe wáàsí kó má bú ẹ̀sìn ẹlẹ́sìn tó bá ti ń ṣe wáàsí ló máa ní àwọn babaláwo wọ́n máa wọná ni o torí kèfèrí ni wọ́n kí ló dé tó lè dá sọ nípa ẹ̀sìn ẹ kó kàn ṣe wáàsí pé ànábì Muhammad òjíṣẹ́ Allah ni ànábì ṣe dáadáa ń bí ó ṣe dáadáa lọ́hùn so ẹ ti torí ẹ̀ wá ṣe Islam kẹ́ lè wà lùjọ́ náà very simple ẹ máa gbọ́ very simple kí ló dé lè ṣe wáàsí báyẹn bó tẹ bá bọ́ta ẹ wá máa sọ pé àwọn aláwo yẹn wọ́n máa wọná ni àwọn oníṣàngó yẹn wọ́n máa wọná ni ṣé ẹ lè ṣe wáàsí yín láì bú ẹ̀sìn ẹlẹ́sìn ìyẹn àkọ́kọ́ ẹ̀kejì ṣé rí gbogbo ẹ̀yin àfáà yín látòrí mi ìfẹ́ dárúkọ mọ́ gbogbo ẹ̀yin àfáà tí ń ṣe wáàsí lórí ajá ni Bello gbogbo yín pátá gbogbo ẹ̀yin àfáà yẹn múra yín àti ọmọ ọdẹ ọmọ àlè yìí ẹ̀rùn Rashidi tó wà níwò yẹn tó lọ sí Mẹ́kà tó ń sọ̀rọ̀ láti Mẹ́kà sílẹ̀ Yorùbá ó máa wá lọ sí Mẹ́kà padà a wá lọ ṣe fídíò a wá sọ pé ká má bínú gbogbo ọ̀rọ̀ tóun sọ yẹn a wá kó jẹ Muyideen Bello náà máa jáde á lọ sí Ọ̀yọ́ a nígbà tóun sọ̀rọ̀ pé Ifá ṣé fáwọn ní ọba mọ́ ni a kó ọ̀rọ̀ yẹn jẹ a padà sí palace a ní ọ̀rọ̀ tóun sọ pé ó máa ṣiṣẹ́ yẹn bẹ́ẹ̀ a ní ọ̀rọ̀ tóun sọ nípa àwọn alálẹ̀ bóun kò jẹ á kó ọ̀rọ̀ yẹn jẹ gbogbo wọn máa wá ìṣẹ̀lẹ̀ ṣe pàdé pé táwọn bá ti ń ṣe wá sí àwọn òní dárúkọ nǹkan tó kan lẹ Yorùbá mọ́ àwọn òní sọ̀rọ̀ ọ̀dì sí wa mọ́ tó bá ti ṣe yẹn àkọ́kọ́ máa wọ̀ àwọn fídíò yẹn pé ṣé wọn àfa ìṣe bẹ́ẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀ èyí tẹ́yìn kan wá ń wá ẹ̀yìn alábòsí tẹ̀sí bí pé ẹ̀rí ogun nǹkan táwọn bàbá yẹn wọn àfa yín ń ṣe táwọn ọmọ yín dẹ̀ yín ṣe Mudiru Morikas ó yìí ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta ó ní Ifá ọmọ geography ṣé bàbá tó bí àlá tí wọn dákó fún àlá ọlọ́wọ́ tó méjì yẹn ṣé bàbá àlá ọmọ geography làlá ní ayé dàbí carpet tí wọ́n tẹ́ olórí bú ẹ̀sọ́ mi kan ó lóun fi pílà di ayé mú ó ní àpáta lòun fi di ayé mú ibo ló gbé àpáta yẹn sí ibo ní location àpáta yẹn ká lọ wò so tẹ́yìn tó sọ̀rọ̀ síyàn pé ẹ máa sọ̀rọ̀ síyàn ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ máa gbọ́ lẹ́nu ẹni yẹn ẹ wá wo iye ọdún tẹ́ ti fi ń sọ̀rọ̀ àwa fún yín lésì ìtì mélòó lẹ tí rí ẹ ṣe bẹ̀rẹ̀ ni so ti tó pa máìkì mi mo mọ̀ pé kíní ó le fún yín láti ṣe tèmi abẹ́ ká ni ibi tí Muhammad ti bá òkú sùn so ìwọ àfáà tó bá ní pé bóyá o gbọ́ rí àbò gbọ́ rí bóyá o gbọ́ ò fẹ́ sọ síta àwa fẹ́ sọ síta lẹ́nu Muhammad ó bá òkú sùn so a máa tabẹ̀ jáde lẹ́nu torí mo ti ń sọ máa ń fẹnu sọ àwọn èèyàn wò pé àṣọ lè rí Muhammad ó bá òkú sùn ó ní òkú yẹn òun tẹ́ aṣọ òun lé lára òun bá sùn torí òun fẹ́ kí iná kó jẹ́ ìyá iná àpáàdì Kùránì kan dẹ̀ ti sọ mí kan pé èèyàn kan ò lè bẹ̀bẹ̀ fún yàn kan láì má lè wọ̀nà torí Muhammad kan náà ó bẹ̀bẹ̀ fún ìyá ẹ̀ pé kí Allah jẹ́ kí ìyá òun máa wọ̀nà Allah lóhun ọ̀gbọ́ bàbá ìyá Muhammad àti ìyá òun àná náà so ẹni tí Muhammad bá sùn yẹn Fatima àmà kàjáde lé ní Muhammad bá òkú sùn ìwọ tó bá nírọ́ ni wá gbọ́ a máa fún ẹlẹ́rìí ẹ̀ ṣé lóòótọ́ ni ṣé ẹni yẹn lẹ wá ń pè léyàn rere lẹ wá ń pè láṣíwájú yín kí ló mú Muhammad lọ bá òkú sùn ẹ máa wá sọ díẹ̀ fún wa kẹ́lẹ́ mọ̀ pé àwa o ìwọ tó bá dárúkọ wa máa dárúkọ ẹ bà wá lápọ̀nlé alọ́wọ̀n àgbàlagbà tó lè sọ fún wa pé àtẹni báyìí bá ní ohun bá wa jà máa bàjá fine bó tó bá wà tó bá pé wà á máa pè ẹ́ kò jù bẹ́ẹ̀ lọ́wọ́ táwa ń sìn 50-50 àwọn oníṣẹ́ ọmọ mi rí tó ń tọ́ bá gbáhùn létí ọ̀tún kọ́kọ́ tó sì sí àwọn òsì yẹn mọ́ sùúrù tọ́wọ́n bàbá wa ní àtọmọlúwàbí yẹn là ń lò láti jọ àmọ́ ní season táwa yìí tó bá sọ a máa sọ fún ẹ bí padà ní time kò sákòókò so Muhammadu ó bá òkú sùn topic tàbí sọ lẹ́nu ìyá de máa sọ àwọn míì lè lórí so ẹni tó bá lọ́rọ̀ sọ ẹ lè ṣí mic ẹ ṣe gbogbo rẹ̀. ìkéde pàtàkì tí ẹnìkankan kò sanwó fún gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ lórí àkọ́bí ọlọ́ba program yìí àti olówó èkó ms baba ìkéde tó ń kéde fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ yìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kéde o wọ́n sì ń ṣe àyẹ̀wò lọ́wọ́ ni wọ́n ṣe rìázà ẹ mọ̀ kéèyàn fẹ́ kọ fíìmù síta ṣe máa ń pọ́n máa ṣe rìázà kó tó lè wọ location fíìmù so wọ́n sì ń ṣe rìázà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ya fíìmù a kò tí bẹ̀rẹ̀ sí ní ya àwòrán tá a bá ti bẹ̀rẹ̀ sí ní ya àwòrán ó máa sú yín ó máa rẹ̀ yín kò wá ní sú àwa kò dẹ̀ ní rí àwa Allah ló máa give up Allah ló máa give up mo lérò bóyá ẹ̀ ń gbọ́ abẹ́ tí ì gbọ́ because àwọn kan wà tí wọ́n ti sọ ọ̀rọ̀ sí rárá tó sì wà lábẹ́lẹ̀ tó sì ń wò yín ràn ẹ̀kọ́ lè máa gbóhùn díẹ̀díẹ̀ fíìmù ṣì pọ̀ gan wájú o sísìn fíìmù ṣì ni o èmi wá ń bẹ̀yìn lẹ́bẹ̀ kan ní kéde tèmi tó wá ń kéde báyìí sí ni wípé ẹ jọ̀wọ́ ẹ ti ń bú àwọn igbarúmọlẹ̀ ilẹ̀ Yorùbá ó ti lé ní 200 years ṣùgbọ́n kémi sọ pé 200 years ẹ jọ̀wọ́ torí ti Elédùmarè ẹ kò tiẹ̀ fún àwa ní ọdún 5 péré kákọ̀ tiẹ̀ fi ṣe rìázà fíìmù wa fíìmù tá a fẹ́ yà ẹ kò fún wa lọ́dún 5 péré ká fi ṣe rìázà ẹ̀ and olówó èkó ẹ jọ̀ọ́ mi fẹ́ bẹ̀bẹ̀ kan lálẹ́ yìí báyìí ẹ má rẹ́rìn tá a bá fi parí iṣó yìí torí ẹ̀rín yẹn máa ran ẹ̀rín mo kàn máa rẹ́rìn bí ìbáyìí bí a ṣe èrè ni Elédùmarè ní jẹ́ a ṣe èrè ẹ jọ̀ọ́ ẹ má rẹ́rìn ilé ìyá kan yàrá jí gbogbo ilé ẹ má bínú
tẹ bá rí yàn kan tó bá sọ fún yín pé ìdí táwọn ṣe ń sọ̀rọ̀ nípa àlá yẹn ẹ bi wọ́n pé nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ wa nígbà yẹn wọgbọ́n tó lò tó bá ti sọ̀rọ̀ nípa òrìṣà kan àbí rúmọlẹ̀ wa kan wọ́n wá sọ pé rí pé àwọn rúmọlẹ̀ yẹn wọ́n lẹ́nu wọn lè sọ̀rọ̀ ni ẹ pé wọ́n lójú wọn lè ríran ni ṣe bí àlá náà lẹ́nu ń sìn ẹ jẹ́ ká àlá sọ̀rọ̀ fún rẹ̀ tó bá bí ìyá àlá Kùránì tó sọ̀rọ̀ fún láti tó bá ìgbà bí tó ìyá sọ̀rọ̀ àlá síta. dáńsìn kó wá sọ̀rọ̀ bá ṣe ń bùn sìn tó bá bí ìyá Muhammadu dà kó sọ̀rọ̀ ṣe bá láà lójú ṣó lè fi ríran bá láà bá lẹ́nu tó fi sọ̀rọ̀ kọ́ bí ìyá ìdá kó sọ̀rọ̀ sìn kí wá lóde tó jẹ́ pẹ́yìn àfa lè wá gbẹnu àlá sọ̀rọ̀ ń sìn ṣe báwa ti ń bú àlá ẹ fa wá àtàlá lẹ́nà kí wá lóde tẹ́yìn náà wá ń ké ń sìn ṣe rí wọn bàbá tí wá tó fi yín lẹ́yìn gbà yẹn tọ́rọ̀ sọ̀rọ̀ kan ṣe rí wọn kí ló ṣẹlẹ̀ bọ̀ nísìn tọ́ọ̀nù tiwa ni na turn by turn àwa náà fẹ́ gbé ìyá àlá àti bàbá àlá ṣèpè àti Muhammadu ẹ jẹ́ kí àlá fẹnu ẹ̀ sọ̀rọ̀ tó bá lẹ́nu ẹ rí pa àlá ṣe gidi mẹ́kà lásán ni tí ó lè sọ̀rọ̀ ó lẹ́nu kò lè sọ̀rọ̀ ó lójú kò fi ríran ibo làlá wà nígbà tí má jẹ́ pa Muhammadu so ẹ ṣe bẹ̀rẹ̀ ni ẹ ra ẹgbẹ́ òsòkè. mo lérò bí ẹ ń gbọ́ rìhásà lẹ ṣe ń wò náà ẹ kò jọ ẹ fún wa ní ọdún 5 péré káwa fi ṣe rìhásà tiwa àti bẹ̀rẹ̀ sí ní ya fíìmù ẹ̀yin tí ń ṣe bọ̀ báyìí ṣe for the past 200 years bọ̀ ẹ fún wa lọ́dún 5 péré ọdún 5 ni ó. ọdún 5 kí ló fẹ́ fún ẹ ṣògbó owó ni forever ni ẹ máa ṣe kó ṣògbó fẹ́ fún ọdún 5 ni sọkúsọ wo ló ń sọ lẹ́nu yìí. káwa kàn fi ṣe rìhásà ni àwọn ò tí ì ya fíìmù wa kàn ṣe rìhásà lọ́wọ́ ni àwọn ti ya fíìmù tiwọn for the past 200 years lọ ti ya fíìmù bọ̀ àwọn akọ́fẹ́ ṣe rìhásà torí tá a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ya fíìmù tiwa season film ni tí ò lópin rìhásà ni gbogbo eléyìí kátẹ́gùn yẹn ṣe máa fẹ́ sí wọn létí kó máa fẹ́ sí wọn lọ́pọlọ because àti ìṣe pé ọdún kan báyìí sìn yìí wọ́n ti ń jó bèlèbèlè kiri ilẹ̀ bèbè ojú omi wọ́n dẹ̀ máa jó kú ní ẹ gbọ́dọ̀ máa fi jẹ́jẹ́ àti pẹ̀lẹ́ sùúrù sọ fún wọn kó lè máa wò wọ́n létí kó lè máa wò wọ́n lákínyẹmí ara ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn àṣìṣe rìhásà ni ó àpótí ìbẹ̀rẹ̀ ó ti yé yín bẹ́ẹ̀ so kẹ́ máa lọ dé mi tẹ́ bá ti ń dé o bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń ṣe yẹn kẹ́ máa ṣe kalẹ̀ àṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o. yà ẹ ṣe mo kí gbogbo ilé àbọrúbọ yìí ẹ kí mi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi pẹ̀lú òwe kan péré so ó ṣeé ṣe kí àwọn èèyàn ti gbọ́ òwe yìí kó ti ṣe díẹ̀ àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ẹni bá ja olè lẹ́ẹ̀kan tó bá daṣọ àrùn bora aṣọ olè ló ṣe kí ni o aṣọ olè ló dàbora so owó yẹn mọ̀ pé a ti yé ẹ̀yin àgbà tó rán ní ọbẹ̀ kì í mì. ẹ wá ṣe tó ṣe bí òwe fún àwọn àgbà. ìyá tó ṣe bí òwe ìyẹn ló dífá fún bàbá wa sókè padà ó dà ní nẹ́tíwọ̀kì wọn ni. ìyẹn ló dífá fún pátákópa tí Muhammadu jí bẹ́ẹ̀ ni Muhammadu tọ́jà tó sin mọ̀ ìyẹn ló dífá fún Muhammadu jalè. mo ti sọ fún ìpè ẹ̀gbọ́dọ̀ rẹ́ ní mílíọ̀nù ní kò jẹ́ pátákópa ó láwọ̀ mọ́ ni. ẹgbẹ́ àbá ẹ olówó èkó máa rẹ́rìn o olówó èkó máa rẹ́rìn láíláí bí máa ra ìdí wọn ni wọ́n máa rẹ́rìn. ẹ ti gbàlejò mílíọ̀nù nìyẹn o tí mo ti fi lè wà lókè yẹn ti gbàlejò a máa fẹ́ ní túbí ẹ̀ka nìyẹn a máa fẹ́ ní kọ́tébù. nǹkan tí mo tún fẹ́ sọ ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan kẹ́ ẹ mọ̀ dáadáa kẹ́ ẹ dẹ̀ mọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ trick táwọn àfáà yìí lò ẹ rí pé bá a ṣe ń ka gbogbo kinní tá a bá kọ̀ tiẹ̀ tá a bá post wọ́n máa ń lọ comment àbí káwọn kan máa ṣe fídíò wípé nǹkan tá à ń tú yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí now ẹ̀yin èèyàn wa bá ṣe ń ka àwọn kinní yẹn tá a jẹ́ ń fún yín ní references fúnra ara yín ẹ lọ máa ṣẹ́ẹ̀kì ẹ̀ èmi àti yín mọ̀ pé ayé ti lu jára anything ẹ lè gbé ní èdè lásán ní Arabic ṣẹ́rí gbogbo kinní tó máa ń sọ pé ó ní lúgà kan tó máa fi tú ó ní kinní kan tó máa fi tú irọ́ ẹ̀tàn lásán ni ọ̀nà àti ṣe máa dàrú lásán ni wọ́n fẹ́ sọ dúdú di funfun mọ́ yín lọ́wọ́ ni kò sí èdè kan tẹ́ ẹ bá gbé láti Arabic you can translate it to English you can translate it to Japanese you can translate it to Chinese anything àmọ́ àwọn tiwa yìí àwọn àáfàá tiwa nílẹ̀ Yorùbá yìí nǹkan tó fà á kò ju pé torí pé wọ́n ti commercialize kinní yẹn ibẹ̀ ni wọ́n ti ń jẹ wọn ò dẹ̀ fẹ́ mo mọ̀ pé kinní yẹn máa le díẹ̀ but òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ nìyẹn irọ́ pátá ni pé kinní kan lè máa fi tú there is English translation there is Yorùbá translation ẹ lọ kà á fúnra ara yín ibi tí wọ́n bá ti ní kán pa wọ́n ló wà níbẹ̀ kò sí pé kán bá wọn jà ibi tí wọ́n bá ti ní kán bá wọn jà ló wà níbẹ̀ torí a ti rí oríṣiríṣi tó máa ní nǹkan táwọn ọmọ yẹn ń kà ẹ̀rí wọ́n ṣe ń tu àwọn aláìmọ̀ kan wọn nímọ̀ o need láti nímọ̀ kan láti translate èdè this thing is documented it's written down ó ti wà ní English ó wà ní Arabic ó wà ní Yorùbá ó wà ní any other language tó bá fẹ́ rú yín lójú ẹ lè mú verse yẹn kẹ́ ẹ ní kó gbé verse yẹn fún yín ní another like either French language bóyá French tó bá ti gbé wá ní French kẹ́ ẹ tó wá lọ translate láti French yẹn sí English the same meaning náà ló máa fún yín so wọ́n kàn ń parọ́ ọ̀nà àti má jẹ́ kí ẹ já òun ni wọ́n ń ṣe àmọ́ àwa máa já yín torí wọ́n ní kokoko báyìí làárọ̀ fàdítì gbogbo nǹkan dáadé ń sọ confam ni àpáàtì wèrè kò sí rọ́ńbẹ̀ tẹ́ ẹ bá lọ yiri ẹ̀wù ẹ máa bá ń bẹ̀
so nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ orí ẹ máa gbọ́ àwọn míì tẹ́tù gbọ́ rí ẹ máa gbọ́ lé ní àwọn ìta àdè tí ń sọ náà ẹ̀yin náà lọ bí wọ́n ní ìbéèrè kí ló wà ń bì òkè àyà yìí tó fi sọ kalẹ̀ kí ló dé tó fi sọ kalẹ̀ tó bá sọ pé àyà kan ti wá ó ti pa àyà yẹn rẹ́ ẹ bí wọ́n ẹni kan fún yín ní àyà tó pa àyà yẹn rẹ́ kán dẹ̀ sọ nínú àyà yẹn pé òkè o àyà yìí o òun ló pa Quran kínní kan ló parẹ́ o àti pé tó bá pa àyà kan rẹ́ tó bá pa àyà kan rẹ́ kí ni àyà àti bí yẹn tó kí ló ṣe nínú ìwé yẹn so ìwé ìtàn lásán ni Quran ìwọ tó bá ń ka Quran tó pa àwọn àfáà tó ń kà fún ẹ tó wá ń ṣàmì ẹ̀tànjẹ lásán ni ọ ni mo sọ pé ẹ jẹ́ ká jí ká mọ nǹkan tá à ń ṣe o so bí ó ṣe jẹ́ nìyẹn for now ẹ bá wa power tap àná yẹn ó nẹgba díẹ̀ mo dẹ̀ ń wo bí over 600 mi ni wọ́n ti wọlé wálé ni ẹ wọlé wá o àkànbí tí bí yẹn kí ló ṣẹlẹ̀ àti ìrí ń gbòòrò èmi tí ń kọ̀ sí lọ́wọ́ tèmi náà. ìyá a lè rí kọ́ọ̀tì náà wọ́n mọ̀ pé wọ́n rìpọ́ọ̀tì àníjọ yẹn. so only Facebook ló wà. Merci èèyàn lápẹ́ àpèrò tó ń pe wọn bí kọ̀ǹdọ́tọ̀ yìí kí ló dé. bàbá bí kíní yẹn ṣe ń ẹ́ńtà yẹn. no èèyàn lápẹ́ àférò. a máa fún yín lẹ́rìí ẹ̀ so òun ni tẹ́ bá wojú screen mi ó ní narrated by Ibn Abbas. sọ wípé. Hi Mohammed, put on her my shirt. Muhammad mú aṣọ ẹ̀ ó lọ dálé obìnrin kan tá ń pè ní Fatima obìnrin yẹn ti kú nínú sàárè. That she may wear the clothes of heaven. pé kó lè wọ aṣọ yẹn kó jẹ́ aṣọ tó máa wọ̀ lálùjọ náà. And I slept with her in her coffin grave. ṣé ẹ gbọ́ Muhammad wá lọ bá obìnrin yẹn sùn nínú sàárè ẹ̀ Muhammad wá ń bá obìnrin yẹn sùn ó wá ń kó bá sùn fún. That I may lessen the pressure of the grave. ṣé ẹ gbọ́ pé òun máa lè bá dẹ̀ kò ní lè jẹ ìyanu sàárè ó wá lọ ń bá obìnrin yẹn sùn. Muhammadu báyé jẹ́ o. He was the best of Allah's creatures to me after Abu Talib. Ayé Muhammadu ti bàjẹ́. Muhammadu wá sọ pé nǹkan tó dáa tóun ṣe yìí á lè gbà á lè lọ́dọ̀ Allah ṣé báyé Muhammadu ti bàjẹ́ ó lọ bá òkú sùn. The prophet was referring to Fatima, the mother of Ali. So Muhammadu wá ṣàǹṣe nípa obìnrin tó bá sùn yẹn lápè ní Fatima ìyá Ali. Now Demetrius explained ìyẹn kan wá ṣàlàyé. Ọkùnrin kan tó ń pè mọ́tò ó ṣàlàyé wípé. The Arabic word used here for slept is idtajat. Lárúbáwá èdè Lárúbáwá tí wọ́n lò ń bí ni wọ́n pè ní tajat. Ó mì ní pé báṣùn fọlẹ́nu lábẹ́ ó ṣà báṣùn ṣá dóbòdóbò ẹ má bínú gbogbo lé. It is often used to mean lay down to have sex. So ọkùnrin yẹn ń ṣàlàyé pé èdè Lárúbáwá tó ń sọ yẹn ni pé ó túmọ̀ sí pé kó báyàn sùn kó nàyàn gbalaja kó dàdúgbùlẹ̀ kó fún tọ́ṣì ọ̀tọ̀. Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him. She has become like a wife to him. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ bí nǹkan bá kan sí òun. Wife, okay. Ó ló jẹ́ bóun ṣe bá sùn ó jẹ́ bí aya. So she will be considered like the mother of the believers. Okay, ó ní tó bá dé àlùjọ náà pé wọ́n máa fi bí ìyá àwọn Muslim. Oko ló fi gba stamp visa ọ̀run. This will supposedly prevent her from being tormented in the grave. Wọ́n ní eléyìí ló máa kó yọ nínú ìyanu sàárè kò ní lè jìyà. Since Muslims believe that as people wait for the judgment day, wọ́n ní nígbà tí àwọn Mùsùlùmí ti gbàgbọ́ pé ọjọ́ ìdájọ́ wà wọ́n máa dúró de ọjọ́ ìdájọ́. They will be tormented in the grave. Wọ́n ní ìjìyà máa wà fún wọn bí ìnira nínú sàárè. So reduce the pressure here means that the torment won't be as much because she is now a mother of the believers. Ó ní òun bá dín ìjìyà yẹn kù torí pé ó ti di ìyá àwọn Mùsùlùmí. Bó ṣe bá a sùn after Muhammad slept with her and consummated the union. Lẹ́yìn tí Muhammadu bá arábìnrin yẹn sùn tó ṣàṣe gbogbo ẹ̀ pọ̀. So ẹni tí ó bá mọ̀ tí ó bá gbọ́ bẹ́ẹ̀ rí Muhammadu bá obìnrin kan tá à ń pè ní Fatima ìyá Ali Muhammadu bá sùn nínú sàárè. So ẹni tí wọ́n bá ń sọ fún yín nípa Muhammadu yẹn ẹ máa béèrè lọ́wọ́ wọn ẹ̀wọ̀n náà nínú sàárè òun náà ní sàárè ni. So tẹ́ bá sọ̀rọ̀ Muhammadu yìí kò ń ṣèyàn dáadáa ẹni burúkú ayé àtọ̀run ni. So nǹkan tá a kà yìí ẹ lè rí kánú Kanz Al-Humal tẹ́ bá tẹ̀ sí Google tàbí tẹ́ bá ra ìwé yẹn ẹ máa rí The Treasure of Deeds only by Ali bin Hussein. So only it was published by Muassasa Al-Risal Beirut 1989 volume 13 pages 609 to 610. So hadith number 37609 to 37611. So fún ẹni tí ó bá mọ̀ Muhammadu kan náà ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn ó bá ọmọdé obìnrin sùn ó bá ọkùnrin ọmọ kékeré àzá sùn aburú tí Muhammadu ti ṣe ní ayé ìyá àti ìmọ̀ gbogbo ìwo ni Muhammadu máa ń tó kó bọ̀
tí Muhammadu bá rí kọ́ọ̀pù tẹ́ dì í mú ó máa tó bá ti rí wo kọ́ọ̀pù yẹn ó máa tó kó bọ̀ tí Muhammadu bá rí ìwò ẹṣin ó máa tó kó bọ̀ kò sí nǹkan tí Muhammadu lè tó kó bọ̀ so ẹni tó wá ń sọ pé Muhammadu yìí àwòkọ́ṣe rere ni rere wo ni bọ̀bọ̀ yìí tó wá ń sọ pé Muhammadu yìí àwòkọ́ṣe rere ni rere wo ni bọ̀bọ̀ yìí ṣe dáadáa wo ni bọ̀bọ̀ yìí ṣe àti ìrí dáadáa tí Muhammadu ṣe lájọ́ láti mọ Muhammadu kò sí nǹkan tí Muhammadu lè bá sùn ó ṣe débi pé ìyàwó ọmọ ẹ̀ wọ́n wá padà lọ́mọ tó gbàtọ́ ọmọ tó gbàtọ́ tó sì ń pè lórúkọ ẹ̀ ó gba ìyàwó ẹ̀ náà ó bá sùn ta ni Muhammadu lè bá sùn kò sí Muhammadu níyàwó 9 ó tún padà tún wá mú lára ọmọ ọ̀dọ̀ ẹ̀ ó tún bá sùn ìyàwó ẹ̀ pé wọ́n ka mọ́ bẹ́ẹ̀ ó wá padà ní kó má bínú ìgbà tó máa padà lọ bá wọn ó wá ní Allah ti sọ áyà kalẹ̀ pé ẹ̀tọ́ ni fún nǹkan òun ṣe ẹ̀yin náà wo ẹni tí Muhammadu yìí jẹ́ lálẹ́ ọjọ́ kan Muhammadu kan náà ó máa bá èèyàn 9 sùn. ní bàbá àwọn kọ́ lọ máa jẹ̀yẹ́ náà kan yàtẹ̀ nítorí wọ́n ṣe sọ abúlé tí bàbá yẹn ṣe. Only Ali said, Ali wípé when Fatima bin Asad bin Hashim who raised the prophet died. nígbà tí kí ló kọ́ ẹni yẹn. Fatima náà. ok wẹ́n nígbà tí Fatima tó tọ́ Ali ìyá Ali tó kú. He prayed upon her in his shirt. ó gbàdúrà fún sínú aṣọ rẹ̀. Sínú aṣọ, and he praised Allah upon her 70 times. ó dẹ̀ gbàdúrà sí Allah ní ìgbà 70. And he went into her in her grave. ó dẹ̀ lọ sínú ìsà òkú ó dẹ̀ lọ sí lọ́n kó bá sùn fún Fatima. Only he did this at her grave by day and by night. ó bá sùn ní ojúmọmọ ó tún lọ bá sùn lálẹ́ Muhammadu yìí. ó dà pé wọ́n ajá gbé bí ọmọ Muhammadu o. morning and night. bóyá máa ń bá wọn ìyàwó ẹ̀ náà sùn náà nìyẹn náà Muhammadu yẹn ìyàwó ilé gan. ayé Muhammadu ti bàjẹ́ ayé Muhammadu ti bàjẹ́. wọ́n ti débi fẹ́ sọ ni pé gbogbo létà ń gbọ́ wa ẹ̀yin náà gbọ́ nǹkan tá à ń kà nípa Muhammadu tá a bá sọ̀rọ̀ nsìn wá ní à ń bu ṣé ẹni yìí sọ yẹ kéèyàn bu àbí ò yẹ. àwọn tó lọ ń gé orí òkú tí àwọn ọlọ́pàá ń tì wọ́n mọ́lé tó ń rán wọn lọ sẹ́wọ̀n they are better than Muhammadu. àwọn tó lọ ń gé orí òkú ẹ̀yin náà gbọ́ nǹkan tá à ń kà nípa Muhammadu tá a bá sọ̀rọ̀ nsìn wá ní à ń bu ṣé ẹni yìí sọ yẹ kéèyàn bu àbí ò yẹ. àwọn tó lọ ń gé orí òkú tí àwọn ọlọ́pàá ń tì wọ́n mọ́lé tó ń rán wọn lọ sẹ́wọ̀n they are better than Muhammadu. àwọn tó lọ ń gé orí òkú wọ́n better ju Muhammadu lọ. báwo ni ẹ ṣe máa rí òkú tó ti kú kó dẹ̀ máa bá sùn 2 times in a day ó bá sùn láàárọ̀ ó tún bá sùn lálẹ́ ẹ dẹ̀ pẹ̀lú ẹnìyẹn ló jíṣẹ́ ẹ jí ká ru ọpọlọ náà ẹ jí ká jọ ronú ẹ já lọ ronú gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. òkú tó ti kú tí ò ordinary body Muhammadu dẹ̀ bá sùn bọ̀bọ̀ yìí èmi ọmọ ọkọ tó fẹ́ sọ nípa ẹ̀ mọ́ báyìí ojú sú mi o ọlọ́bọ̀kú sùn gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀bọ̀ lọ́bọ̀kú sùn o torí òpó ẹ̀sìn ìsìláàmù ni lẹ́yìn ọmọ bọ́kú sùn ẹ̀bọ̀ lọ gbé sẹ́mẹ́ntírì òpó obìnrin wájú kó wáyà kọ̀ọ̀kan bá sùn náà ẹ̀sìn tẹ́ni káwọn ọmọ ṣe lélẹ̀ sí ẹ̀sìn tẹ́ni ká máa ṣe lélẹ̀ ẹni tẹ́ni ká fi wájọ lélẹ̀ ẹni tẹ́ni ká tẹ̀lé lélẹ̀. àsìn wàdúwé náà mi ilé hàn ló ń fojoojúmọ́ ké. Yasin. ìyẹn ò nítumọ̀ Yasin ok ó nítumọ̀ Yasin ok. By the Quran rich in wisdom. ní Kùránì wọ́n ní ó kún nípa ìmọ̀. You, O prophet, are truly one of the messengers. ìwọ Muhammadu lóòótọ́ ló jẹ́ kan náà wọn òjíṣẹ́ o. Upon the straight path. nípa ọ̀nà tó tọ́. This is a revelation from the Almighty, most merciful. èyí ni ìṣípayá tí ó wá látọ̀dọ̀ Allah tó láàánú jù. So that you may warn a people whose forefathers were not warned. wàá lè kìlọ̀ fún àwọn èèyàn tí bàbá wọn tí wọ́n gba ìkìlọ̀. And so are heedless. a lè jẹ́ kó gbọ́. Only àfọ̀núfọ́ra sí ni wọ́n. The decree of torment has already been justified against most of them. nípa ìjìyà ìdájọ́ ti kọjá fún ọ̀pọ̀lọpọ̀ wọn. For they will never believe. torí wọn ò ní gbàgbọ́. It is as if we have put shackles around their necks. ó dàbí ìgbà láti gbé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́rùn. Upon their chins. nípa ti ẹ̀wọ̀n ojúkun wọn. So their heads are forced up. orí wọn ó ti dọ̀tà. ó dẹ̀ tó kú dẹ̀. orí wọn ti wà lókè Olúwa. And have placed a barrier before them. wọ́n ní wọ́n ti ṣáà da bàríà sí wọn lágbádá. And a barrier behind them. wọ́n ṣáà ti fi ìdíwọ́ náà sí wọn lágbègbè. And cover them all up so they fail to see the truth. wọ́n ti bò wọ́n kọ́ ṣìnà kọ́ lè má ròótọ́. It is the same whether you want them or not.
Bákan náà ni ebi ò kìlọ̀ fún wọn àbó kìlọ̀ fún wọn. they will never believe. Wọn ò ní gbàgbọ́. You can only warn those who follow the reminder Ó kàn lè ṣèkìlọ̀ fún àwọn tí wọ́n rántí nípa ìrántí and are in awe of the most compassionate without seeing him. àti àwọn tó gbọ́ràn láì rí. So give them good news of forgiveness and honorable reward. Fún wọn ní ìròyìn rere àti ìdáríjì àti iyì. It Àmì is, iyì it ẹ̀yẹ. is certainly we who resurrect the dead Ó ní dájúdájú àwọn ni àwọn táwọn máa ń jí òkú dìde. and write what they send forth Táwọn dẹ̀ kọ nǹkan tí wọ́n rán wọn and what they leave behind. àti nǹkan tí wọ́n fi lẹ̀ sẹ́yìn. Everything is listed by us in a perfect record. Gbogbo ẹ̀ ni àwọn ti kọ sí àkọọ́lẹ̀ ló wà lákọọ́lẹ̀. Give them an example, O prophet. Fún wọn ní àpẹẹrẹ ìwọ Muhammadu O prophet of people, of the people resident of town, nípa àwọn èèyàn tí wọ́n ń gbé ní agbègbè ìlú when yìí. the messengers came to them. Nígbà tí iṣẹ́ ìránṣẹ́ ìdọ́dọ̀ Ibi wọn. ìsìn àwọn Mẹ́kà, àwọn ará Mẹ́kà náà ló ń bá wí kò kàn wọ́n anyway. We sent them 2 messengers, Àwọn òjíṣẹ́ méjì sí wọn. but they rejected both. Wọ́n kọ òjíṣẹ́ méjèèjì náà. So we reinforced the 2 with a third, A tún rán ẹ̀kejì dé orí ẹ̀kẹta sí wọn and they declared, tí wọ́n fi tó fi gbà. we have indeed been sent to you as a messengers. A ti rán wọn sí ẹ gẹ́gẹ́ bí òjíṣẹ́. The people replied, Àwọn èèyàn fèsì pé you are only humans like us, èèyàn bíi tiwa ló jẹ́ ìwọ Muhammadu. and the most compassionate has not revealed anything. Àwọn tó jò tó wọn dẹ̀ tí ìfìwọ́n kan hàn sí wa. You are simply lying. Irọ́ ló kàn pa fún wa. The messengers responded, Muhammadu fún wọn lésì pé our Lord knows that we have truly been sent to you, Muhammadu ní Allah mọ̀ lóòótọ́ pé wọ́n rán òun sí yín ni. and our duty is only to deliver the message clearly. Ó ní ṣé òun dẹ̀ ní kóun jíṣẹ́ tó wọ́n fi rán òun fún yín The dáadáa. people replied, Àwọn èèyàn fèsì pé we definitely see you as a bad omen for us. wọ́n náà rí Muhammadu bíi àpẹẹrẹ burúkú. If you do not desist, Tí ò bá dẹ̀yìn lẹ́yìn wa we ìwọ will Muhammadu. certainly stone you to death, A máa lẹ̀ ẹ́ lóko pa màá ni. and you will be touched with a painful punishment A from máa us. fi ìjìyà burúkú kàn ẹ́. The messenger said, Muhammadu wípé your bad omen lies within yourselves. Muhammadu sọ fún wọn pé aburú yín wà pẹ̀lú yín, ó ń gbénu yín. Are you saying this because you are reminded of the truth? Ṣé ẹ̀ ń sọ eléyìí nítorí pé mo rán yín létí òótọ́? In fact, you are a transgressing people. Bóun ṣe rí yín yìí ẹ ti ń kọjá àyè yín ẹ̀yin tẹ́ máa ń bínú sódì ni. Then from the farthest end of the city, Láti bí igun ìgbẹ̀yìn ìlú, a man came ọkùnrin kan wá rushing. tó ń súré tètè bọ̀. He advised, Ó gbà wọ́n nímọ̀ràn. oh my people, Ẹ̀yin èèyàn mi, follow the messengers. ẹ tẹ̀lé òjíṣẹ́. Follow those who ask no reward of you Ẹ tẹ̀lé òjíṣẹ́ tí ò béèrè lọ́wọ́ yín pé kí ni ẹ máa fún un. and are rightly guided. Tó dẹ̀ kó máa tọ́ yín sọ́nà òtòtò And òdodo. why should I not worship the one who has originated me, Kí ló dé tí àwọn ò ní sin ẹni tó jẹ́ bóun ló dá àwọn lóòótọ́? and to whom you will be returned? Àti ohun tó jẹ́ pọ̀dọ̀ ọ̀lẹ́ máa padà sí. How could I take beside him other gods Kí ló dé táwọn máa mú nǹkan míì mọ́ sẹ́gbẹ̀ẹ́ Allah? whose intersection would not be of any benefit to me, Tí kò jẹ́ pé wọn ní èrè kankan láti ibẹ̀. nor could they save me if Ṣé wọ́n lè the compassionate ṣé wọ́n lè intended gba òun to ṣé have wọ́n me. lè gba òun àbí wọ́n lè ṣe òun láburú? Indeed, I would then be clearly astray. Tó dẹ̀ jẹ́ pé ó máa kàn ṣì wọ́n lọ́nà ni. I do believe in your Lord, Òun gbàgbọ́ nínú Allah. so listen to me. Ẹ gbọ́ràn sí mi lẹ́nu. But they unlived him. Wọ́n dẹ̀ pa á. Then he was told by the angels, Ó sọ fún pé àwọn màláíkà ló sọ fún. enter paradise. Ẹ wọnú àlùjọ náà. He said, Ó wí pé if only my people knew tó bá jẹ́ pé àwọn èèyàn òun mọ̀ ni of how my Lord has forgiven me bí Allah ṣe dáríjì òun and made me one of the honorable. tó dẹ̀ ṣe òun nìkan náà àwọn ẹni We ẹ̀yẹ. did not send any soldiers from the heavens against his people after his death, Àrán ológun kan sí yín o láti ọ̀run lẹ́yìn ìgbà tí ó kú tán. nor did we need to. Ṣé ó yẹ ká rán ni? And it took was one mighty blast. Ó kàn náà wá ní nǹkan ẹyẹ kan láti jẹ́ kẹ́ ẹ laná gbà o. Oh, pity such beings. Ó ṣe mí láàánú fẹ̀yìn ọmọ ènìyàn. No messenger ever came to them without being mocked. Kò sí òjíṣẹ́ tó wá bá yín tí ẹ fi ṣe yẹ̀yẹ́ o. Have the deniers not considered how many people you destroyed before them, Ẹ̀yin aláìní gbàgbọ́ ṣé ẹ ti gbàgbé èèyàn tí wọ́n parun tó di pọ́kàn yín ni who never came back to life again? tí wọ́n padà wá sáyé mọ́. Yet they will be brought before us. Tó dẹ̀ jẹ́ pé wọ́n máa kó wọn wá sọ́dọ̀ wa. There is a sign for them in the dead heart. Àpẹẹrẹ wà fún wọn o, àwọn òkú nínú ayé. We give it life, Ta máa fún ní ẹ̀mí.
producing grain from it for them to eat. Tá a máa fún wọn ní nǹkan tí wọ́n máa jẹ ohun ọ̀gbìn. And we have placed it in the garden of palm trees and grapevines. Tí a dẹ̀ ti fi wọ́n sínú ọgbà tó máa ní èso igi ọ̀pẹ. And cause spring to gush forth in it. Ok, ó lànà gbà ọ̀rẹ́ ibi láti ní kò ná wọn ní nǹkan kan láti gbiná lẹ́ẹ̀kan náà. Yeah. so that they may eat from its fruit. Wọ́n á lè máa jẹ nínú àwọn èso yẹn o. Which they had no hand in making. Tó jẹ́ pé ọwọ́ wọn sí nínú bí igi ọ̀pẹ yẹn ṣe wò. Will they not then give thanks? Ṣé wọn ò ní dúpẹ́ ni? Glory be to the one who created all things in peace. Ọpẹ́ ni fún Allah tó dá gbogbo nǹkan o. Be it what the earth produces, their agendas, or what they do not know. Tó ṣe tó jẹ́ or what they do not know. Tó ṣe tó jẹ́ nǹkan tí ayé ṣe àbí nǹkan tí àwọn ṣe ni tí wọn dẹ̀ mọ̀. There is also a sign for them in the night. Àpẹẹrẹ wà fún wọn tó bá di ní alẹ́ o. We strip from it daylight. Tí a máa ya látara ẹ̀ tó bá dojú mọ́mọ́. Oh, they are in darkness. Tí a dẹ̀ dúró tó bá di inú òkùnkùn. The sun travels for its fig stamp. Òun máa ń rìnrìn àjò láti lọ ṣera rẹ̀. That is the design of the Almighty, all-knowing. Tó jẹ́ pé bá a ṣe ṣe nìyẹn nìkan àlàmbárá látọ̀dọ̀ Allah tó tóbi jù tó mọ́ jù. As for the moon, fún ti òṣùpá náà, we have ordained precise phases for it. A ti pa láṣẹ o bó ṣe máa ṣe. Until it ends up looking like an old curved palm stack. Títí tí ó fi lọ máa gbẹ̀yìn tó máa wá dàbí nǹkan tó ti pẹ́ kan tó máa dàbí ohun àbá tí wọ́n fọwọ́ ṣe rúgúdú. Òṣùpá ló ń sọ o. Ó máa dàbí àrán ọ̀pẹ tó ti pẹ́. Àwa lọ ṣe rúgúdú wọn ní mo tí òṣùpá bá ti lọ ń wọ̀. It is not for the sun to catch up with the moon. Kò sí fún òun kó mú òṣùpá o. Kó lé òṣùpá bá. Nor does the night outrun the day. Ṣé alẹ́ máa ń la kọjá ojúmọ́ ni? Each is travelling in an orbit of their own. Àwọn méjèèjì máa ń rìnrìn àjò lọ́nà lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Eclipse bá ṣẹlẹ̀ ńkọ́? Aláwòrán tí ni pé ọ̀sán dòru. Another sign for them is that we carry their ancestors with Noah in the fully loaded ark. Àpẹẹrẹ mi ni pé a gbé àwọn alálẹ̀ wọn pẹ̀lú Noah sínú ọkọ̀ tó kún bámú. And created for them similar things to ride in. Tí a dẹ̀ ṣe ìmíì fún wọn tó jọra tí wọ́n dẹ̀ wá lọ. If we willed, tó bá ń wá, we could drone them. A máa jẹ́ kí wọ́n rì. Then no one will respond to their cries. Kò sẹ́nikẹ́ni tó máa gbọ́gbé wọn o. Nor will they be rescued. Ṣé wọ́n máa rí ni gbà wọ́n lẹ̀ ni? Except by mercy from us. Àyàfi àánú látọ̀dọ̀ wọn àlá o. Allowing them enjoyment for a little while. Tó wọ́n á jẹ́ kí wọ́n gbádùn ìgbádùn píníṣín. Still they turn away. Síbẹ̀ wọ́n yí padà. When it is said to them, nígbà tí wọ́n sọ fún wọn, beware of what is ahead of you. Ẹ kíyèsí o, nǹkan tó ń bọ̀ tó máa ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú o. In the hereafter. Ní tó bá di lẹ́yìn ayé yìí. And what is behind you. Àti nǹkan tó ń bẹ lẹ́yìn yín. Of destroyed nations. Tó máa ń pa ìlú tó ń pa ayé rẹ́. So you may be shown mercy. A máa kẹ́lẹ̀ rí àánú o. Whenever a sign comes to them from their Lord. Nígbàkigbà tí àpẹẹrẹ bá ti wá látọ̀dọ̀ Allah. They turn away from it. Wọ́n máa yí padà kúrò ńbẹ̀. And when it is said to them. Tí wọ́n bá dẹ̀ sọ fún wọn. Donate from what Allah has provided for you. Ẹnu Allah gbẹ. Ẹ fún Allah lówó lára nǹkan tí Allah ṣe fún yín. The disbeliever says to the believers. Àwọn aláìgbàgbọ́ máa sọ fún wọn tó gbàgbọ́ pé àwọn Muslim. Why should we feed those whom Allah could have fed if he wanted to? Àwọn tó gbàgbọ́ lọ sọ bẹ́ẹ̀ fún àwọn Muslim kí ló dé tí àwọn máa bọ́ àwọn tó jẹ́ pé Allah ló yẹ kó bọ́ wọn tá Allah ò bá ti lè bọ́ wọn. You are clearly astray. Allah wá sọ fún wọn pé wọ́n ti ṣìnà ni o. And they ask the believers. Àwọn tó gbàgbọ́ wọn béèrè lọ́wọ́ àwọn Muslim pé. When will this threat come pass? Báwo ni ìdúnkokò ìdúnmọ́ni báwo ló máa tó ṣẹlẹ̀? If what you say is true. Tó bá jẹ́ pé nǹkan tó ń sọ wà láòótọ́ ni. They must be awaiting a single blast. Kọ́ dúró de bó ṣe máa dún lẹ́ẹ̀kan gbà wo. Which will seize them while they are entrenched in worldly disputes. Tí a máa gbá wọn mú nípa nǹkan ayé tí wọ́n ṣe èméjì fún. Then they will not be able to make a last will. Tó jẹ́ pé nígbà yẹn ìgbà kẹyìn ni wọn ò ní lè sọ kankan mọ́. Nor can they return to their own people. Tí wọn ò ní lè padà sọ́dọ̀ àwọn èèyàn wọn mọ́. The trumpet will be blown a second time. Kàkà kí máa dún lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kejì nígbà kejì. Then behold, they will rush from the graves to their Lord. Wọ́n wá máa sáré láti inú ìsà òkú wọn lọ́dọ̀ Allah. They will cry. Wọ́n máa ké. Woe to us. Wọ́n máa ṣe yé Allah wọ́n máa ké sí Allah. Who has raised us up from our place of rest. Allah tó gbé wọn dìde láti ibi tí wọ́n ti ń sinmi.
This must be what the most compassionate warned us of the messengers told the truth. eléyìí nìkan àwọn tó gbọ́yànjú tí wọ́n ṣèkìlọ̀ fún wọn látọ̀dọ̀ òjíṣẹ́ nípa òótọ́. It will only take one blast. ó kàn máa ná wọn ní gbàù lẹ́ẹ̀kan ní gbàù Then gbàù wọ́n at ti lánàá. once they will all be brought before us. tí gbàù yẹn bá dún lẹ́ẹ̀kan náà wọ́n ti dọ́dọ̀ àlá ikú ti pa wọ́n ló ń sọ yẹn o. On that day, no soul will be wronged in the least, tó bá di ọjọ́ náà kò sí ẹ̀mí tó máa jẹ̀bi nínú nǹkan tó kọ́lẹ̀. nor will you be rewarded except for what you used to do. ṣé wọ́n máa gba èrè nǹkan tí wọ́n mú ṣe ni. Indeed, on the day the residents of paradise will be busy enjoying themselves. tó bá di ọjọ́ náà lọ́jọ́ ọjọ́ kẹyìn nínú àlùjọ náà paradise àwọn èèyàn á máa gbádùn ara wọn. Mama double. falala falala. They are there. They and their spouses will be in cool shade, àwọn pẹ̀lú àwọn ọmọ ẹ̀lẹ́ wọn wọ́n á máa gbádùn ní abẹ́ ìbòjì. reclining on canopied coaches. àwọn àtàwọn ọmọ ẹ̀lẹ́ wọn á máa gbádùn ní abẹ́ ìbòjì. Táwọn èèyàn bá ronú yẹ kán mọ̀ wọ́n á máa jẹ ayé lọ. ó yẹ káwọn èèyàn mọ̀ pé ilé ayé gangan ni àlùjọ náà yìí wà. wọ́n ti gan wọn ní canopy wà lọ́rùn. ayé àlàtìta. There they will have fruits and whatever they desire. wọ́n máa ní èso níbẹ̀ àti gbogbo nǹkan tí wọ́n bá fẹ́. And peace will be there, greeting from the merciful Lord. wọ́n máa ní ìrọ̀rùn tó jẹ́ pé Allah wa máa kí wọn. Then the disbelievers will be told. àwọn tí wọ́n ń ṣe muslim tí wọ́n gbàgbọ́ wọ́n á máa sọ pé. Step away from the believers this day. ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn muslim ẹ̀yin tẹ́ burú yìí. Did I not command you? ṣé wọn pa yín láṣẹ. O children of Adam. ẹ̀yin ọmọ adarí wọn ẹ̀yin ọmọ Ádámọ̀. Not to follow Satan. tí wọ́n sọ fún pé kẹ́ má tẹ̀lé ṣàìtàn nìyẹn For Sátánì. he is truly your sworn enemy. tó jẹ́ pé òun ni ọ̀tá yín lóòótọ́ o. But to worship me alone. kẹ́ ẹ máa sin òun Allah nìkan. This is the straight path. tó jẹ́ òun ní ọ̀nà iye. Ta ló dá Ádámọ̀ yìí ẹjọ́? Àmì ta ló dá Satan yìí? Sátánì olórí búlà láàyè olórí pa. Yet he already misled great multitude of you. síbẹ̀ tó jẹ́ pé ṣàìtàn ti ṣi púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà. Did you not have any sense? Allah wa ń béèrè lọ́wọ́ pé ṣé wọn ní ọpọlọ ni olórí bú aláìní lọ́dọ̀ lóun máa ń ṣì wọ́n lọ́nà ó tún wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé ẹ ní ọpọlọ ni tẹ́bi jẹ́ kí ṣàìtàn ṣì yín lọ́nà. This is the hell you were warned of. Allah wa sọ fún wọn pé inú náà tóun ṣèkìlọ̀ fún yín rèé o. Born in it today for your disbelief. Chai, Allah wa sọ fún wọn pé ẹ máa jó nínú náà yẹn o léni o torí àìgbàgbọ́ yín o. On this day we will seal their mouths. tó bá di ọjọ́ náà Allah lóun máa di ẹnu wọn bàbá wèrè làlá. Their hands will speak to us. òun máa wá so wọ́n débi pé ọwọ́ wọn wá máa bọ́ òun sọ̀rọ̀. And their feet will testify to what they used to commit. ẹsẹ̀ wọn wá tó wá máa jẹ́rìí nípa gbogbo nǹkan tó ti ṣe ní ayé. Had we willed. tó bá jẹ́ pé a ṣe bẹ́ẹ̀ ni. tó bá pọ̀ wù wá ni. tó bá ń wà tó bá ṣe bẹ́ẹ̀ tó ń wà ni. We could have easily blinded their eyes. àbá ti rọra ṣe àti fọ́ wọn lójú. So they will struggle to find their way. wọ́n wá máa jẹ̀rora wọ́n máa jà kìtìkìtì láti wá ọ̀nà. How then could they see? báwo ló ṣe fẹ́ rí. And had we willed, tó bá jẹ́ pé wọ́n àwọn ni. we could have transfigured them on the spot. àwọn ò bá ti kó wọn láti ibi tí wọ́n wà yẹn. So they could neither progress forward nor turn backward. wọn ò ní lè ráyè bí àwọn á lọ síwájú ní àbíkọ́ lọ sẹ́yìn. And whoever we grant a long life. ẹni tí àwọn bá ti fún lẹ́mìí gúngùn. will reverse them in development. àwọn á fi wọ́n lẹ̀ níbi tí wọ́n máa ní dàgbàsókè. Will they not then understand? ṣé kò wà níyé wọn ni. We have not. àti kọ́ wọn ní bí ewì bí orin. Nor is it fitting for him. ó ní ṣé ó yẹ wọ́n ni. This book is only a reminder and a clear Quran. ó ní ìwé yìí jẹ́ ìwé ìrántí o tó dẹ̀ jẹ́ Kùránì ìwé Kùránì tó hàn sí wọn ni ẹ jẹ́ bá wa power tab kí ni yẹn skip. To warn whoever is truly alive and fulfill the decree of torment against the disbelievers. kí wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn tó bá wà láyé o láti ṣe délẹ̀ lérí wọn nípa ìjìyà tó sọ fún àwọn aláìgbàgbọ́. Do they not see that we single-handedly created them before? I mean, ṣé wọn rí pé wọ́n farabalẹ̀ dá wọn lẹ́yọ ni. Among other things. láàárín gbogbo nǹkan. Cattle which are under their control. bí àwọn bíi nǹkan ọ̀sìn tí wọ́n wà ní abẹ́ wọn. And we have subjected these animals to them. tó jẹ́ pé a ti ṣe wọ́n pé àwọn ọlọ́mọ ajé olórí àwọn ẹranko yẹn. So they may ride some and eat others. wọ́n á lè máa gùn lára àwọn ẹran yẹn wọ́n á dẹ̀ máa jẹ wọn míì nínú wọn. And they derive from them other benefits and drinks. tí wọ́n á lè máa jẹ àwọn èrè lára wọn nínú bí àwọn amúni àbí fún àǹfààní mi. Will they not then give thanks? ṣé kò yẹ kí wọ́n dúpẹ́ ni. Still, they have taken other gods besides Allah.
síbẹ̀ àwọn tí wọ́n lọ mú nǹkan míì sẹ́gbẹ́ Allah hoping to be helped by them. tí wọ́n lérò pé ó máa ṣe àǹfààní oore fún wọn. They cannot help the pagans. Wọn ò lè ṣèrànlọ́wọ́ àwọn tí wọ́n sin Allah. Help the pagans. Wọn ò lè ṣèrànlọ́wọ́ àwọn tí wọ́n sin Allah yẹn tí wọ́n sin nǹkan Even míì. though they serve the idols as dedicated gods. Tó jẹ́ pé wọ́n ń sin nǹkan míì bí òkúta Mẹ́kà àti ọ̀run òṣùpá. So do not let their words grieve you, O prophet. Má jẹ́ kí ọ̀rọ̀ wọn ṣe ọwọ́ Muhammadu. Indeed, we fully know what they conceal and what they reveal. Síbẹ̀ àmọ̀ dáadáa nǹkan tí wọ́n rò àti nǹkan tí wọ́n gbà. Do people not see that we have created them from a sperm drop then? Ṣé àwọn èèyàn rí pé a dá wọn láti ibi àtọ̀ tó kán sí nǹkan tá à ń wí? Behold, they openly challenge us. Síbẹ̀ wọ́n ṣí láti ṣe ìkọjú sí wa. Téèyàn lè kọjú sọ́lọ́run. Ó mà ṣe o. Allah bẹ́ẹ̀ ni. And they argue with us, Tí wọ́n dẹ̀ ń bá àwọn jiyàn. forgetting they were created, saying, Wọ́n gbàgbé pé àwọn dá àwọn. Wọ́n wí who pé will give life to decayed bones? ta ló máa fún ìyè sí egungun tó ti gbẹ? Say, O prophet, Sọ wípé ìwọ Muhammadu, they will be revived by the one who produced them from the first time. wọ́n máa ṣe ìyípadà sí wọn láti ọ̀dọ̀ ni tó dá wọn nígbà àkọ́kọ́. For he has perfect knowledge of every created being. Torí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ dájúdájú nípa nǹkan àwọn èèyàn tó dá. He is the one who gives the fire from green trees. Òun ni ẹni tó fi iná sínú koríko. And behold, he kindle fire from them. Ó dẹ̀ yọ iná látara wọn. Can the one who created the heavens and the earth not easily resurrect these deniers? Ṣé ẹni tó dá ayé ní ìrọ̀rùn àti ọ̀run ṣé kò lè dá àwọn aláìgbàgbọ́ ìpadà sí ayé ni? Yes, he can. Síbẹ̀ ó lè ṣe é. For he is the master creator. Torí òun ni ọ̀gá nínú kọ́ dá nǹkan òun ló mọ̀ jù. All it takes Nǹkan tó na when he wills something tó bá fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ to be kó ṣẹlẹ̀. is simply to say Á kàn sọ to be, and it is. pé ṣẹlẹ̀ á dẹ̀ ṣẹlẹ̀. So glory be to the one in whose hands is the authority over all things. Ọpẹ́ ni fún ẹni tí àṣẹ àtagbára wà lọ́wọ́ ẹ̀ lórí gbogbo nǹkan. Tó dẹ̀ jẹ́ òun. And to whom alone you will all be returned. Tó dẹ̀ jẹ́ òun ní ọ̀dọ̀ ẹnìkan gbogbo yín máa padà sí. Àwọn èèyàn wá ṣe àmín. Tí MS bá wù bẹ̀rẹ̀ lọ́dà ṣé MS pé ó dàbí wọ́n sọ ìtàn àwọn òjíṣẹ́ kan tó ti wá fún Muhammad pé òun rán méjì kan wọ́n dìnnà ìwọ́n tún rán méjì kan wọ́n dìnnà méjì kan. So ìyẹn làwọn èèyàn wá ń ṣe àmín fún like kí ló wà nù Yàsín wàdúwé àmín ìlànà lòun fọjọ́ ojúmọ́ ké wọ́n ti gbé àwọn èèyàn wa mọ́ra no. Ìwọ tó bá mọ nọ́mbà àfa yẹ kó pe gbogbo Yàsín ló bá ti sẹ́ndì sí Yàsín ò nítumọ̀. Wọ́n tún máa ń pẹran sí o. Wọ́n ti gbé àwọn èèyàn mọ́ra. Ṣé Yàsín náà lè ká yìí? Àwọn ni o orí rádaràda ló wà ń bẹ o. Náà ẹni sùn Yàsín ní kíkẹ́ kà á sì sìn. Rádaràda ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe kí nǹkan ti ṣe yín. Kò ní ìtumọ̀ gan, ìsájà gan wúlò jùlọ. Rádaràda ló wà Wọ́n ní ti kó bára wọn. Kúlẹ̀ aláwọ̀ Ṣé wọ́n ti kó báyà sí? Kúlẹ̀ aláwọ̀ ti kó báyà sí ṣé wọ́n ti kó ikú bára wọn. Ṣé mi ṣe kàkà kúlẹ̀ aláwọ̀ lórí ibo ni wọ́n jẹ́ kàkà kúlẹ̀ aláwọ̀ yẹn gan Yàsín rọ́bìṣì ló wà ń bẹ. Ẹjẹ torí Ọlọ́run ẹ ṣàánú náà ẹ bá ń ka ojú ẹ tó wọn ló kó báyà sí lọ́dọ̀ ìyẹn bá ń ka. Kúlẹ̀ aláwọ̀ is better than Yàsín o. Kúlẹ̀ aláwọ̀ sọ́wọ́ kúlẹ̀ aláwọ̀ lórí ibo. Kúlẹ̀ aláwọ̀ wèrè orí burúkú òṣìwò. Ìtàn náà ló wà nù yẹn náà. Kàtìkàtì ló dàbí bẹ́ẹ̀ ó yin ra ẹ̀ ni. Kúlẹ̀ Allah tẹ máa ń kà fókù. Ó ní say, O prophet, he is Allah, one and indivisible. Ó ní wípé Muhammadu ẹyọ kan ni o ó dẹ̀ jẹ́ nǹkan tí a lè rí. Allah, the sustainer. Allah tí òun tẹ́ ẹ nílò. And needed by all. Tó jẹ́ pé gbogbo yín lẹ nílò ẹ̀. He has never had offspring, nor was he born. Kò bímọ ẹnìkan ò dẹ̀ bí. And there is none comparable to him. Kò dẹ̀ sí ẹni tẹ́ ẹ lè fi wé. Ó ti délẹ̀. Ẹ lè tún kalẹ̀ kan torí ṣe lórí gbogbo tó wà bẹ́ẹ̀ nìyẹn. So kí ni kàtìkàtì tó máa fi ń mú mọ́ ẹ̀yìn? Ẹ̀dùn ọ̀nà ṣé ìdíkúlẹ̀ ọmọ ìsinmi ṣé mo tọ́ ti kó bá ọ̀nà kó bá Yàsín ó kó bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ẹ̀gbọ́n ní Yàsín. Say, O prophet, he is Allah, one sọ and pé indivisible. Muhammadu ẹyọ kan ni Allah ó dẹ̀ jẹ́ nǹkan tí wọ́n lè rí. Allah, the sustainer, needed by all. Allah tó jẹ́ olùgbà tí gbogbo yín tẹ nílò. He has never had offspring, nor was he born. Kò ní ọmọ ẹnìkan ò dẹ̀ bí. And there is none comparable to him. Kò dẹ̀ ní aláfiwé ṣe rí pé ti Allah ti ta kàtìkàtì ló wà lórí Allah. Ẹ̀wọ̀n Allah wife mo ti send link kan sí Allah wife mi ò bí Allah wife má ti rí. Mo ti send ẹ̀ sí o. Ok. Allah wife owó sọ fẹ́ mo ti send ẹ̀ sí ẹ̀ mo sọ ẹ̀mí náà ti ṣe ẹ̀ sí so tó bá ti rí ọ̀nà méjì mo ti mo send send ẹ̀ sí WhatsApp ni wo. Ṣe rí pé nǹkan tá à ń sọ fún àwọn èèyàn wa ni kọ́ lọ kà kò nítumọ̀ ẹ wá ń ka ilé ìfowópamọ́ àwa ń béèrè lọ́wọ́ pé kí lè tẹ ka ilé ìfowópamọ́ wá ní ẹ ó tì o táwọn bá ka méje fókù ó ní nǹkan táwọn máa tún fi sí
kíní kan máa lọ bókun yẹn kí ló dé tẹ̀ ń parọ́ kíní yìí kò bá òkú sọ̀rọ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú tó ti kú nǹkan tá à ń sọ fún wọn nìyẹn nǹkan tá à ń sọ fún wọn nìyẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú tó ti kú ẹ wá ń sọ pé kò ní sọ pé ní nǹkan mi tẹ̀yìn máa fi sí kí ni nǹkan mi ò lẹ́fẹ̀ẹ́ fi sí. So